okay to mu wa debi loni akoti mo yo pe ore eto bo se nlo na la wa yi lori Remon TV Remon TV TV to lami laka ni gbogbo le Remon eyi to nso fun wa bo se nlo nile loko ore eto bo se nlo na la wa loni oyin ni yo le mi nje e ti mo pe presenter eyi to gbogi na ni presenter to so tuntun ti o nso ta na presenter to ja yope onba tonile toloko onba se bawo lo se nlo lodo tiyin ongan la fe yanana lori eto loni mo nbo mi o ti de lori bo se nlo loni e o eyin ara ile bawo lo se nlo nbe yen gangan kekeke mo se nlo loni apala akoko oro isiti na ni ekuti mo ipe oro isiti na la ma fun yin lori oro isiti loni a fe soro nipa ogbon imo ati oye ta loni ogbon ta loni imo ta loni oye mo ni eyin ara ile eni ti o ba logbon ti o ba nimo ti o ba loye bibeli ni ko bere lowo ohun jebo na lo logbon lo nimo lo loye gbogbo ara ile loni mo fe soro nipa ogbon imo ati oye oba oke na lo kuku ni arugbo ojo na ni eru jeje leche opo ba to dana to da oni to da ohun gbogbo ohun lo ni mimo wa jije wa mimu wa nina wa ki wa ni ogbon gangan ogbon lo n ti a ni e to n fun wa ni oye ola sugbe en to ba ni ogbon to ni imo ti ko ba ni oye o da bi bread ta ju somi ta le je mo be lo se ri ara ile gbogbo awon odo wa loni nje se won ti en wa oye gbogbo awon ara ile nje n wa oye bi ogbon imo ati oye o ma se koko sugbon oye gangan lagba ogbon oye lagba imo en to ba ni mo to logbon ti o ba loye o dabi eni to waye ti o waye lasan gbogbo ara ile ejo ba mi gba ori yin mo e so pe mi o ni waye asan e so pe ori mi o ni dori asan mo se so fun yin pe e wa olorun ri ko le fun yin ni oye oye o oye o oye o wa mi wale oye o wa gbogbo awon to n wo mi wale lori Remon TV na la se so pe oye je tiyin e be ni ba se ma ma se na niyan lori abala akoko toni aso yi pe e ja wa oye ri o a le logbon a le nimo sugbon ta ba ni oye a o ni nkan kan be ni ba se ma se na niyan lori abala keji ta nlo ka to lo se abala keji mo nbo mi o ti de e je nlo soke lona na ki n se polowo mo nbo e se sabala bo se nlo nibi to ye pe gboki na ni bo se nlo bawo lo se nlo lapa odo yin bawo lo se nlo nbi bawo lo se nlo lotun losi o e ti mo pe ayo na ni ayo lo nlo lori Remon TV iwo to ba ti darapo mo television yi o ti darapo mo nkan kan nitori pe ibi na lo ti le se polowo won ni ipolowo na lagumo owo bawo lo se nlo nbe eh a ma ma so bo se nlo ni ori eto loni ani nje mo ti e mo wipe nkan kan sele ni gbogbo agbaye won so wipe won seto imototo lati ma gba ayika totun tosi na la se wa wo wipe awon JCH Junior Chambers International ti le Remo awon na se imototo pelu awon odo wa nilu Saga Olomu a ri won ton lo si Falawo Market ni oja Falawo lati le lo se kini lati le darapo mo awon agbaye bi won se nseto ebi ile toko tona ti apa otun apa osi bo se ma mo na lawon JCH Junior Chamber International ti le Remo ati awon odo ilu yi o tun mo se wipe awon odo ilu yi won la mi laka lati je wipe ki totun to se ko le mo be na lo se nlo lapa bi bawo lo se nlo lapa odo ti nkan to da ni nkan ti JCI se because awon odo ilu ti won wa ti won mo pe imo to da lati le se sinu awon oja gbogbo gege bi won se mo pe oja ini oja akoko ni ile Remo ti won de wa si oja Falawo nkan to dun mo wa nu pupo pupo ni nkan ti won se ni aro ti eni lai moye igba la ma ri pa awon ijoba wa ta need moto to ma kole tawon omo oja ma kole ton ma ko segbe iso
But eleyi ta won JCI se laaro yi o dun mo wa nu pupo pupo because won wa lati wa se imototo won tun gbe moto wa lati wa ba wa ko ile ati ile ta won ara nu oja to ti ko sile won ma tun ba wa ko gogo e nkan to dun mo wa ninu oja falawo to dun mo wa ninu gan ni laaro yi ni eto ti won wa gbe wa yi Elizabeth Adesina won ma celebrate birthday won se ayeye ojo ibi ti won nibi ti mama ti pe 68 years odun meji din laadorin o be ni ojo na ka mama emi oyin ni omo wa nbe nibi ta tin tupo eto ta tin so pe gbogbo awon obirin wa be ni a le pe won ni abeke asunle aduni abefe o olorun o awon oyinbo o ko ma lo be nibe mo le so fun yin pe opolopo awon eyan na lo wa nibi ti mo ti ri Mrs. Ogunjimi aka mama London be ni won ti London di nbe yen na fi wa ki mama Ebudola mo tori mama mi na mommy glorious won wa nbe mama mi Mrs. Adenuga won wa nbe nibi ti opolopo eyan ti wa nbe DJ Kaka gan se kini ojo 122 mo so fun yin pe lori Remo TV na lati le ma so fun yin bo se nlo lapa bi e se o nbo mi o ti de se yi abala kini la tun wa yi be ni se ani e so fun wa bawo lo se nlo lapa odo ti yin be ni a ma so a ma gbe safefe nitori pe Remo TV won to ti le chocolate o be ni bawo la se wa fe se abala kini ti ose yi a fe fi to yin leti o a fe fi to yin leti o a fe fi to yin leti pe ala mi o my dream awu ala mi ma ti jade latowo tani latowo mama wa ladies evangelist oluwa bukola mi adekunle ti gbogbo eyan mo si imisi oluwa won ma launch album awon ori won ma bale gidigba on the 17th of October ojo ketadinlogun ni oshu kewa ninu odun yi o na na ti ma se o ta ti ma se awo orin yi a ma se ni New Covenant Baptist Church lojo Sunday na lo ma bo si mama mi ma ju oyin ni yo ma wa nbe live and direct lati ma tuko eto o se nlo nibe e se o ti ayeje le fe Oluwa run akoda se da oba to ni gbogbo e da gbogbo edi o na lo ni gbogbo wiwo jije mimu lilo wa o na lo ni gbogbo ko wa wa la se nso wi pe adupe jo pe o fun wa se loni lori bo se nlo lori Remo TV e ti mo wi pe atuko ito yin na lo mo kekere jojo lo mo kere ti bi ti bi toju toju tinu tinu tede tede toro toro be na ni mo so wi pe edemi na lo ran baba tele de o tori pe edemi le kede gbo to fi jede ni gbo je bo de eyin temi e o ti ye yin be na ni mo so wi pe ki le fe se lodo yin e se fe se birthday ni abe fe se ojo ebi abe wa fe se ti igbeyawo tabi to
òkú àgbà torí pé tó bá ti di ọ̀la ma wà nílùú Abẹ́òkúta o níbi tí ma ti ma ṣe tòkú àgbà àti comrade Baflop láti ma jọ ma sọ̀dí wùkẹ̀wùkẹ̀ mo ní bó ṣe ń lọ náà ni ẹjẹ́ ma fè yí kí gbogbo àwọn olólùfẹ́ tèmi ìyá mi ìyá ọ̀yọ́ mi sì sàdéníje mo kí yín o bàbá mi ọ̀lálẹ́yẹ nílùú Sango Èkó mo kí yín mo tún yín kì mo tún kí bàbá mi náà bàbá mi Sọ́nẹ́yẹ àwọn àgbà comrade mo kí yín mo kí gbogbo kó wà wà ń ma fè ní ṣe lọ èní ma pa ọ̀la ma pa ẹnu ẹnu báyìí náà lẹsẹ̀ kúkú ń fèpè kúrò ojú ọ̀nà mo sọ pé gbogbo aráalé ẹ bá mi gbórí yín mù ẹ sọ pé kò ní bàjẹ́ fún mi a ti mọ̀ pé ilẹ̀ rẹmọ ilẹ̀ aláyọ̀ náà ni o ilẹ̀ rẹmọ ilẹ̀ owó ilẹ̀ ìmọ̀ ilẹ̀ ìdè níbi tí ọba òkè ti ń ṣe kíni tó ti ń fún wa ṣe bó ṣe ń lọ báwo ló ṣe ń lọ lápò ọ̀dọ̀ tìyín ẹ jẹ́ ká gbọ́ ẹ jẹ́ ká mọ̀ a dúpẹ́ o ẹ ṣeé.